أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر
ntawa baba ma nso ni pe koke o ko beere alai makani tebi wa kan aba nu won ni koke o beere so alai makani jaba ti won la clear ni ijejo ta je ko yi wa pe anabi isa pada bo gugu enikeni to wa gba ipe isa pada wa kefiri ni awa ko ti ku ma ki o leyin ru eni be o wallahi waste in re ni ni on lo ba atuwa gbori pe won ni enikan so ara awon position of ajaja na ni ipo yo so ipe awon yehudi atawon nasoro o ise alu kitab awon ise keferi so ko won wa ni janna pe won ise keferi okay awa si ti ba tepsi ni ti wa debi tolorun so pe wa innaka la'ala khuluqin azim mo wa ni ibi ta de o tolorun ti ruyan ni bi pe iwo ni wa re daju ah pe a fe do die ka so die nu wa o se ona sallallahu alaihi wasallam ka so die nu tare sugbon emi o ni pe po lale awa ma tu tepsi ni suratul qalam ni lo ma pada fi gbogbo iwa nabi ta fe so a so dinu ramadan fun tafsir tori be yen lati le se ni sisentele tabi ta ba ti ibi ta ba so le loni ba ti se ni last year ta tu suratul azab ah ti tage aba ti pari e ah pari e so ibi ta tu de na lati gbe ara pa ti bibi oro se la tu gbe I don't know. Olorun ni wa innaka mo mo bi oro pe sikifidi nanu kitab akara salayi die se ri nkan yo kan na ni nda gugu awon tin soro ilanu ogun ye aisan yo de ni solution du wi pe solution yo kan lo wa fun won solution kan to wa fun igege ni wa ba sota wallahi wo ni gbadun sunna ni o ai ma ka sunna ai ma ma ni pa hadithi I remember nipa anabi gege sallallahu alaihi wasallam o ta anabi ni won ka fo esin boju ara ko kila gbe kila ju se ro esin na ni ara ya kila si re ni lele so ro esin na de e ba ri ba esin ni se tete mo yi bi mo fe besi je ni sugbon awa o wallahi ani ya ni go tori pe mi ko ya tun lo yi khairu min tawagina so it is all no olore bi ke yo lo 1 million security la be won ko to gika ki gbogbo nte ba nse o waradda allah alladhina kafaru bi ghaydihim lam yanalu khairan so olorun o gbogbo to pe ro yin pata olorun o ma da pada bi ke ni ro ri bobe as adu olorun se wa ri te ba sakisi awon gan mo pe kefiri la won tori e ni an fi mo fe wo awon christian awon jew mara tori e lo je ko gbo se won gule ti won ka won ise musulumi so won wa ma aje gbogbo won we ni kora pe ah awon ni ko gboro da je kefiri yi e ja ko papo be ko se ko papo olorun ni wa innaka la'ala khuluqin azim iwa nabi ni wa re fi ndaju tọ́lọ̀ bá ní wà níbi fi ń dá kí ni wà ń sí ọlọ́run sallallahu alaihi wasallam ìwà rẹ̀ òun náà ni alquran kẹrin ẹja kọ́kọ́ wù náà irú ìwà wúlọ ẹkọ wà lára mùsùlùmí kánàbí ò tó di òjísé ọlọ́run sallallahu alaihi wasallam àwọn èèyàn mọ̀ sí al-amin olùfọkàntán tó jẹ pé
eyan fire balẹ si lodo ko si ni jamba lo je bi pe ni maka ni maka nigbati won fe to ka abako anabi o ti danabi olon gba na o ti doji si olon awon quraish ri pe e je ka won oja dada kahaba al kaaba ka won tun ko won wa wo nigba won wo won wa ni kaluku owo halal la won fe iyen lo fa bo je yi pe nigba won tun ko pada agbara won o gbe size re ma tori pe won restrict owo ti kaluku o mu wa ibi kan be ta npe ni hijri ismail e ri pe ta ba ri ara ka ba bayi afanu olohun be lohun gbogbo e to ti de maka olohun ba ni sinu lohun ki gbogbo na o le lo amen gbogbo awa ta ti lo olohun mo se le kan mo fa amen wala to kan so re wala bro la ilaha illallah o ngba won ba ikan toro maka lori pe ga won ke se ri kan e ma ti do on va toro maka on ba ri maka on ba toro re mi ke asi ya ti e je yin to ba yi so en le tun sa gbe maka so elomi ye ko ma fun aju said is to miss upon e tori pe ti e ba se pe won jo fa nkan won ba ti melu mi na awon ti an jade I ma ba ba kege lo bi ba won ko so ko so te ka le mi go lo ba sa ko le ka iwo lo si je ka yo mo wa o wo lo jari ni gba o wo lo jari mo to gba o wo lo jari aji gba o so inu awon video tori won ba ti ma won sugbon ba ti paro ah kini ka sai bi ni o kini ka won wa fi wa viewers ki mo so lo ka bu ti o je ki won o ri kini yen ko to bo se wa so ibi ta n pe ni nibi ara ka ba bayi e di pe won ra se demarcation kan ti a to ra yo be kuro bayi ibi ka ba fe di gangan nu ibi to fe di gangan nu so sugbon owo ni ofa tori e ni wa fi demarcation yen si won o fe to ko mo pada anabi na so pe ah kódà ilẹ̀kùn méjì lọ wà ń bẹ o tí ibrahim fi bẹ ṣùgbọ́n mọ̀jẹ̀ ń tún owó mọ́ so ìtọ́lẹ́fà ni pé gbàtàwọn kò rẹ̀ ṣìkóra wọn jọ tí a fẹ́ tún kọ́ ń wá òkúta ádámù lásìwọ́dù yẹn wọn ti yọ kó níbi tó wà ń wá wò pé ta ni ó gbé bẹ̀ ló wà yóò mọ̀ jẹ́ iyì láéláé kì á lágbàtà báyìí ló gbé bẹ̀ gbogbo ní ara o ìdílé wa ní ògbé hàn wọ́n fàmúra ọlọ́run lẹ́dà náà ẹni ọba ọkọ̀ wọlé wá òun ni kò sí kíni òun ni kò gbé bẹ̀ àkọ́kọ́ ẹni tó wọlé ń jọ náà òun ni ànábì wa muhammad sọ́ọ́lá rẹ̀ṣọ́lá kì í lòjíṣẹ́ ń jọ náà gbogbo àwọn ará mẹ́ta ní ẹ̀ṣọ́ yìí pé ayọ̀run èèyàn rí lọ wọlé èèyàn rí ní àmú sí ọlọ́run sí sọ́ọ́lá rẹ̀ṣọ́lá ànábì sì wọlé wọ́n ní wọlé kọ́ adájọ́ ànábì ní ìjọ ṣẹlẹ̀ ni pé ọwọ́ á mú kini to mu to dabura shimagwe otele oya ogu aja gbe kini yen si idile ko kan ya representative kaluku ofa leti kaluku ofa e gbe keke ya gbede be o gbede be anabi wa fo ara re gbe o gbe sa yin gaje sallallahu alaihi wasallam awon ara maka njo na lohun won gba fun si olohun pe n to ba se ko ma si latara kini latara wa ọ̀dọ̀ rẹ̀ náà ni ń kó nǹkan sí ọ̀dọ̀ rẹ̀ náà wọ́n ṣe gbá ọ̀dọ̀ rẹ̀ náà wọ́n ṣàwọ́ so ìwà yẹn wà lárun sí ọ̀nà lọ́jẹ́ kó tó wájà yín pé tí wà ní kọ̀yẹ́ kí wọ́n mọ̀ lè gbà fún bó ṣe dé ṣùgbọ́n tó mú wà yẹn ló ní wọ́n lára pé anaji alu aliha ilahan wahida ṣé gbogbo ọlọ́run ti ń bẹ̀ táwọn ní káàkiri mẹ́ka yìí àwọn ní òòsà tó wà ní ìcháàjì orí fífọ́ ntọ́ wà ní ìcháàjì nínú lọ́tọ̀ ntọ́ wà ní ìcháàjì oyin ojú dídùn ntọ́ wà ní wọn ò tí ì gbọ́ bùkátà àwọn tán ọwọ́ ní káwọn ò kó bùkátà àwọn síwájú ẹ̀ nìkan ṣoṣo ṣé bùkátà wọn ò ní pọ̀ jù fún bá iná hádá làṣẹ oníkùjà ìmọ̀ ló mú wáyé àá ní gbàyàn ihun tó kó bá wọn náà nù kí ló fa ìròrí ọmọ nìyàn sàkè náà lẹnu mi fún wa ní ẹni ẹja wò ó ń gbé balá nàbí ìṣókùn kí ni ìjẹ lọrùn wọn sì gbé
ọpọlọ irukun Nigeria ti awa je bi ajọ ọpọlọ gidi na ọpọlọ bidia ọpọlọ bidia ọpọlọ yepẹ ti so na ri bi yepẹ awon yen gidi no ọpọlọ ọpọlọ yepẹ ti te yepẹ ti te ọpọlọ gbere gbobi Olorun fi wa royin si Olorun sallallahu alaihi wasallam so ita nabi asima pada so sugbon nijo to lo ngba nabi dide lo jise ki ngba be wole si bi oro pe tani keferi so ra nti an pe keferi o ni eni keni lati jo to lo ti gba nabi dide lo jise bayi ti aye o fi pare ti o ba ti le telo si olorun kefiri ni koni di sori asan ko lo ko christian jew kereka egaka kefiri ni gbogbo won pata kefiri ni oro pelerin ni o eni ti o ba to wa gba won kefiri ga kefiri lohun ti wo pe onu no meni ti ola so ti eye ke ti e le te ti gbo ru oro ati gbogbo awon oponu association of oponu ti gbogbo na gbo kaluku si gbe sara ko si le soro elomi o to wa bota wo ma defend iro oda kini tuma inna dina inda allahi al islam aya no so to ali imran tolo ni esin lodo won olon ni islam se ta wa ko won kifiri ni isin sa nabi en ti o gba pe islam le se lodo ona won o le gba be tori pe ki si islam won se amoko ero ewo olokele won ewo sale ki la e han so ko won so yi pe ati christian ati judu en ba gbolo ngbo nu won muslimi ni en ba ti kini ka muslimi is awon o wa de na so e ma ja ma discriminate ina lo ba won de bi o je christmas ama te ba kon le ke o na jo je christmas ana ba sa do an we pe keferi versus keferi so la to lo ti gba na bi de lo jise gbogbo eni keni ti ba nbe laye lati jo na bayi to na wa lori de ye pe ti aye o fi pare omo leyan anabi ni won o ni gbe ni ndidi leyan anabi keke je yan anabi wa sallallahu alaihi wasallam lo àwọn tá àkọ́jú yí ọ̀nà tí wọ́n bá kọ́ dáadáa tàbí kí wọ́n kọ́ ọkọ́ ọmọ gbẹ́kọ̀ sórí ọmọ lẹ́yìn ànábì jẹ́ kí n fún ọ lápòjú ìtàn àti kẹfẹ́rí àti mùmìnì àti gbá àtàwọ ilé ọkọ̀ jẹ́ bí orí ànábì torí pé ọmọ lẹ́yìn ànábì gbogbo wa gbogbo àwọn christian pátá wọn ò ní gbé ẹ dìde ti ń bẹ láyé láti dọ́tọ́ náà ti gbá nàbí dé táyọ̀ fi parẹ́ wọn ò ní gbé ẹ dé lẹ́yìn ànàbí ìsá wọn èsè náà sọ́rọ́ tí wọ́n gbéde lẹ́yìn ànàbí ìsá bákan náà wọn ò sì ní gbé jù kẹ́kẹ́ dé lẹ́yìn ànàbí gbogbo ọkátọ́ ọmọ lẹ́yìn oṣù ọlọ́run ní a níjọ́ kan ànàbí lọ sí masjid ibani muawiya ànàbí wà wọnú mọ́sítáàsì lásìkò tí ìsásìkò rún ànàbí kakirun ọba gbéná filadu àṣàbíkà tó lẹ́yìn rẹ̀ bí ẹ̀sìn tó lẹ́yìn rẹ̀ ànábì wa sálámà fàdá àlọ́ akẹ́tìrán ànábì tẹ́wọ́sọ́lọ́ ọpẹ́ gbọ́ ọpẹ́ ànábì bá kájú wálẹ̀ padà ojú oṣọ́lọ́ wa pọ́n ànábì ní ànábì sí òsì ó ní sàálì tó rọ́bì sàláàtà mo béèrè nǹkan mẹ́ta lọ́wọ́ ọlọ́run ọba mi ọwọ́ fún mi méjì bẹ́ẹ̀ ẹ̀yọ kan tí ọba mi accept yẹn ní ndomi kálukú wọn ojú ara pé inú mẹ́ta wọ́n tún fọ́ méjì náà ti try ànábì ni mo bẹ́ lọ́run léèrè yìí pé àwọn àlùmọ̀ mi àwọn wo làlùmọ̀ rẹ àti gbogbo mùsùlùmí àti kíní ìwọ ọlọ́mọ bá ń pa wọ́n rẹ pẹ̀lú omi ọlọ́run ló ń gbọ́ wípé òun ò ní pa wọ́n rẹ ọlọ́run sí pa stamp ẹ̀.
elekeji mo ba nfiyan pa won re le kana ololu ngo lo wa ko lo wa ko ololu ngo eleketa o na ni pe ma jo je wi pe awon ni won mo se sababi adanwo ara won olorun ni won gbe leyin te baba o mani e kan tin ba no je aljanu ko loko ba o na ko loko ba o adi eyin egbe re ko da yo to gala so mo re yo jege re esi tun le pa won po pe wa re nikan tin ba no je ti o ni je ko ma no bi adamo na ni sabi ba no je re ko si awon na won ma je fitina fura won ani bi ni yoruba mi ni je nta fe nu be ni wi pe umma ta na bi nda ko se awa muslimi kan na bi so ko lo mo pare ani umma mi lo si so ani umma mi so la wa fa fu wa so ti oba yi o omo leya nabi meji na pin si ani ummatu da'wa wa ummatu ijaba ummatu dawa ohun ni gbogbo eni ogbo pe o nse omo sugbon ko tele ti ijaba ummatu ijaba ohun ni gbogbo eni ogbo pe togba omo leyin ibu omo leyin ire ti oba wa yi o to o ko fe mo pe se ke fe ni won ki soro kini mo so ni di kefiri la fe so awo ni npe meta lokan lolo jamaa awo ni mo so pe olohun baba olohun omo olohun emi mi ma awo wo ni we ka type awo wo ni mo ko se muslim ni npe ni abi jew abi christian abawon alawo awo logba ike meta lokan lolo awu logba be very type wa ba ki nunu seri oro ki aroye mi o ni po tori nti ni stress ati rojo dada okara manage ni christian alhamdulillah awu ya ti ko pe christian okay christian ni eyen wa ba nlo sinu suratu al-maida suratul maida aya 73 74 75 76 na bata laqad kafara alladhina qalu inna allaha thalithu thalathati وَمَا مِنْ إِلَٰهٍ إِلَّا إِلَٰهٌ وَاحِدٌ وَإِنْ لَمْ يَنْتَهُوا عَمَّا يَقُولُونَ لَيَمَسَّنَّ الَّذِينَ كَفَرُوا مِنْهُمْ عَذَابٌ أَلِيمٌ أفلا يتوبون إلى الله ويستغفرونه والله غفور رحيم ما المسيح ابن مريم إلا رسول قد خلت من قبله الرسل صديقا كانا يأكلان الطعام انظر كيف نبين لهم الآيات ثم انظر أنا يؤفكون أما بو mo ni n to daru mo won loju
seri aye to ba je ko ni kalaba tu in wa fi aye la bi so fa ko to wa ko fe tu Quran o ma fi Quran tu Quran oni o aya ti oponu won ti en fe lo e je ko ko tu aya ki n to wa lo nu ile so ti wa e gugu e yin ti en wo wa owo si le ro ko mi fi mi owo to le mi fi mi asiwa ni nisin owo left mi lo wa loju kini owo right ni o ma gbe jade ma jo ba je owo right mi lo wa right ni loju aye eyin le ri n to mi na ri be o so pe ri ku ri ba so video ba gbe wa lo so right mi ni so right le bi mi mo mi ki se left so ti ye right Job ayo awon to ba nirin se temansi program ti won gbe computer le ti won gbe le so awon ni yo gbe o ma normalize sugar phone temi le man Quran chapter 2 verse 62 o no e o lo ma fe lo aye lo daru mo won lowo se ke ngba bale ajaja ba bo ta to ni islamic scholar lo se ri pa yi ti daru bale ajaja Islamic scholar only Christian scholar so Christian scholar ni is Islamic scholar Islamic scholar so na kini sura ya suratul le Baqara verse 62 kini Olorun wi nbe innal ladina amanu wal ladina hadu nti aso woni innal ladina amanu daraju olorun ni gugu awon olugbagbo ododo e ma gbo to ko ba won ni o walladina hadu atawon yahudi odi meji wanasara atawon nasoro odi meta wasabiina man amana billah atawon sabiina awon ijo kan ni jebe ibe ko na fe lo olorun wa ni man amana billah Any kenny tobacco gbo l'ohun oba gbo ninu won wal yawmil akhir to gbadjo gbe ni kiamo gbo wa amila salihan ti wa sise re falahum ajrun inda rabbihim olorun ni la da won esan won in be lodo won olorun in je wa fe lo ni wi pe se bi to lo so ni pe àwọn alùlù kìtàbù yìí tọ́lọ́ ń dákọ yahudi na sọ́rọ́ ọlọ́run ẹ̀bá gbọ́lọ́ngbọ́n nù wọn ṣé wọn gbọ́lọ́ngbọ́n ni ṣé pé ń bẹnu kristẹni àwọn tó gbọ́lọ́ngbọ́ tí è ṣẹbọ tí è sígbárẹ tí è ṣèkìníkà ṣẹlẹ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ kí ń bẹnu ọlọ́run ni mẹni àmọ́nà mínú ẹ̀bá gbọ́lọ́ngbọ́n nù wọn tó bá gbọ́lọ́ngbọ́n aya to ye kun te fe lulu se wa ri yo ba soro won fo we si won ni aso ti oro ni njo ma mi gbe na Qurani ge loro nba wi ti ori ire oba pe aya to kokko ri un ai mo ye aya ni o ma tura won to lo won o ti soro nbi kan ngbo je pe eleri pipe bi asa ara lo ri eleri pipe lo nba wi ko ba kuri wi bi dia si ma nfo yan lori ni o le je egbe abi ke ma ran ha se ka ki se tori ododo ina e ku ni ododo o se yan lodi be yo ba gba be la lo yo gba be la ko ba ba ku tuli ba ku te sa o ke ku ta bu ma ri bi ku ai ma ye ni wa to wa nle awon mi je to wa jade won wa ko bo yi bi bi nkan be ododo gege kò sí ìdọ́wọ́bò ibi a ti ń sọ lọ lẹ́nu ló ti máa mú jáde pé ààbọ̀ àwọn bàbá yín tẹ̀ ń sọ iná wọn kọ́ gé fídíò jáde ni pé ṣé máa bàbá náà lọ sọ báyìí yóò àdìgbẹ́ ẹni pé wòye sọ̀rọ̀ lórí àwọn fídíò táwọn bá kí ọ̀rọ̀ táwọn bàbá sọ wọn dàrí alábòsí ni ẹ wọn kà sí kò tàǹdìtàǹdì ìyá ni alábòsí ìyá ni ẹ wọn dàrí wọn á sọ̀rọ̀ ọ̀rọ̀ wọn ọ̀tà sí àwọn tí máa ń talẹ̀ tí ẹ bá fẹ́ gbalẹ̀ lọ ní ìyàn padà
Walk away, one room at your can only near a cool with a butter. We will test that. Never cook a butter pit. Would not dinner or sign a million year room? The 95 for ah, would you let it down with Ghana? So that is young, that's 95, Papa and Paramo. Se be gbon gba to di imam egba ti a bo ta je ta ko je la bi se be gbon ti awon bi bi an so won ni o deji ni abun baba labu ta ke ba ni je la bi wa ni won ni so ko deji ni won ni na wa agbare ta ni ah aye yo bi di aye ti na da no wallahi e ya wele gidi gidi o ta ke ya wele si ni wa ni aba ti ja ka ni aba wo aba to polo baba aba iwe bembe ke bembe ko aba e sha sugba ngbo ti le tako won wallahi nbe no gba aba ti ogun won ma nda ko yi to e pe ta aba nba ji pada ta aba nba ji wa saye ti e ba so pe ah in ke ba yi ni won di na iwo ka e wo se o la gba ja mi ogun e wo mi so ma ke oyin o won di na iwo aya yi ka o be dan yi lori mi te so pe ati christian ati christian o na ni musulumi abi pe won ese keferi aya ti mo yo ba nkan lekan mo bere pe awon woni mo so ke meta lokan e lawon christian skill olohun wa wi olohun ni la qadi kafara suratul maida quran chapter kini yen quran chapter 5 verse 73 e lo wo e gbe quran ni te ba ri e gbe ati o tradition juma oro quran ni yo ba ri pe mi oda si o si ni di mo fẹ kẹ ma fa lọ bá ọ n ta wo sọ fun yin pe anise gbogbo an tukura ni si kini kan ko wulẹ nituma to ta le gba to fọ sọ ah bi so ba pe yin lo fi gbọ ẹsin yi nusallim ala shay muhammad hamad jazakumullahu khairan tanzur ila ibn al aswadi to to mo yin pe gbogbo ògbé táwọn abáyẹn gbìyànjú àbáwọn ẹlòmíì tó tú làwọn àfá kan fi dúró lórí pé àníṣe mọ́sẹ̀ ó túbà gan ni yorùbá lápẹẹrẹ mọ́ kàbí ṣàtọ́júwe ni o torí kò sí bó ṣe fẹ́ tú èdè kan sédè mí àdínkù ọmọọba so ìdà tí gbogbo bá ń rí pé tọ́jà tó lè ṣe mistake ibi kíní kan ṣébi kùránì yorùbá ló ti wá mú àgbọ̀ yẹ ẹsẹ̀ àti tó ń súnà tú àti tí ẹlòmíì tú àbí bí english quran ló ti wá ṣe kíni o ló ti wá mágbọ̀ yẹ ẹsẹ̀ abadan kò lè bá a yí ọ but sáà kọ lọ wò akàfẹ fún ọmọ tuma lé lọ wò kúrò ní yorùbá lọ wò english kí lọ lọrun sọ bẹẹ ọlọrun. lakodi kẹfàrọ lẹbi iná kọlu. ọlọrun lakodi kẹfàrọ lẹbi iná kọlu lakodi taukidu nìyẹn ọlọrun kẹpamọrọ ni lakodi kẹfàrọ lẹbi iná kọlu. Olorun ni anise verily orun enyan o ti di dandan o ti di keferi tani alladina qalu awon ti en so yi pe inna allaha thalithu thalatha olorun lawon ti en so pe meta lokan lo lohun e dako oponu afa yin to wa bota to ni won ise keferi se ko ti ta ko qurani bi e dawo tọ́lọ́ nígbà fún bẹ́ẹ̀nu wọn ọlọ́run ní gbogbo anybody tó bá lè sọ pé torí pé in tọ́lọ́run sọ ń bẹ̀ yẹn kò tí ì yí ọ nígbà tó ọba tọ́ àyà yìí síwájú ọmọ túmọ̀ tọ́lọ́run sọ nu sọ́tún lè bá kọ́ra ṣùgbọ́n ẹ̀ lè ka kùránì ṣe bí yé pẹ̀lẹ́ntẹ́ ẹ̀ mọ bí yẹn ṣe fi kùránì tú kùránì ọlọ́run ilé ọkọ ní káfárọ̀ lẹ́bí iná kọlu iná lọ́rọ̀ ẹ̀fẹ́ ní sísàlátà lakodi kẹfàrọ lẹbi iná kọlu. ọlọ́run àlọ́ ti di kẹfìrí sẹ́sọ̀ ń gbọ́ ọba tó dọ́ sọ̀rọ̀ olùsí ara ẹ ọta kò àwọn olùsí ẹgbẹ́ rẹ náà sì wù ọ́ rẹ̀ wọ́n sì wù ọ́ rẹ̀ lẹ́kọ̀ wà lè bọ́ta kó sọ yí pé a ò sí lẹ́sẹ̀ yìí ọlọ́run sọ̀rọ̀ ẹ̀mí sọ kókó rí bẹ́ẹ̀ aya yìí mo lè fẹ́ fi sí lakodi kẹfàrọ lẹbi iná kọlu inna allaha thalithu thalatha wa ma min ilahin illa ilahu wahid. ọlọ́run ní kò sì sí ọba òótọ́ tíjọ sì tọ́ sí ayafi èmi ọlọ́run ọba ọ̀kan ṣoṣo
as anybody ti o nta si n pe ni josin ti o ye orun josin de kebe lo to ba ti le gbe josin fun nkan mi to yato si lawo wa idu yen o ye se muslimi ma o ti di keferi ni yen what are not opposite keferi muslimi muslimi keferi to ba je muslimi o di keferi ni yen to ba ti le mu olon leyo kan ni bi josin ijosin o si tumo pe ka kirun ka gba awe nikan o gboro gbara le nkan ka folo in bo je pe ina gbara le nkan mi afolo le fi nwa keferi kunra te bu pe en ta jaso to ba ti le gbara le nkan mi o gboro sin gbere o gboro sasoro gbogbo awon nkan ijosin ni ise nkan iyo yan ko jade ko nu islam ituma ko la ma abuda bi hakkin illa allah ko so ba ti josi to si adua adua anabi ni adua huwa al ibada adua ga josi ni nbo olodun si wa so wa pe e gboro josi fun nkan mi ayafo olodun anabi si so pe adua josi ni eyin o si re di ate ladi si anabi anabi so pe adua josi ni eyin si pe nkan mi leyin olodun en ko nko anjelu se mo sumi wa ni ba gbogbo na kale ti an fo ti ani omo so pe ya arwa bila sadada ba bila ya jam costo jaji ya wu kini kan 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 ti o sa n gba wa ku wa ka ki to n fa o fi dan fi bi dan fi sanda dadi kini kan kini aha musa ka ku gbogbo n to n fa n pata n gbo je ki n te fa na ewu le de musulmi ma ye ti pe nkan mi so olodun ni eh wa illam yantahu an Olorun ni ti won obo wa ja won bi nti en so jade lo enu pe mi Olorun pe meji meta pe meta lokan ni mi ehn la yamassan alladhina kafaru minhum adhabun ali so ra won ti won oba ti le gbagbo nu won yen ti won gba nti mo so ngbo iye lete lero oje won kini ti won Olorun so se ti gbagbe ni ko lo so pe kulia alal kitab ta'alu ila kalimatin sawa'in bainana wa bainakum inu suratu ali imran na olodun ni wa nabi so fun pe eyan alal kitab e wa nbi gulo nkan be tojo so wa papo to je pe yen gangan ni pile iyen lo goro afa muslim ogboye te npa yin la afa won ni ofun obara ni babalawo nki fa nki fa awo tojo ni fa ta ba fe ki fa won won ni ile je ni an pe ni ofun won ni obara so gugu ile ti benu fa lawon afa oniyanrin na ni ti won fun lo koko kan idede iru ile ti an konu fa te su ko fun lo esu na wa pada ko fun ninu nyere ta babalawo ba fe ki fa awon afa wa so pe ofun obara ni babalawo nki fa awon afọ wa change si ti ke won ni alikausa je aleka ni teyin imole iru le to wa nu fa na ni awon afa oniyanrin pe ni oto ni le ti an pe ni alikausa ji oto ni aleka oto ni teriki so gugu ile won awon ti an ni na won wa ni ofun obara ni babalawo nki fa alikausa ji aleka ni teyin imole oni fa la o pe شيء أبي ألا نعبد إلا الله ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم سورة Ali Imran to no. Kwa ina fi tu ani lo ati tu keta wa tu fi bo bi bo mi o 60 kini 64. Sawa'in bainana wa bainakum. Olorun ni
wa nabi ba nso fun pe ya alal kitab ba nko pa yi ta fun ni ti a christian atawon ju ta'alu e wa bi ila kalimatin sawa'in bainana wa bainakum bulun kan be to je pe bolo on se fun yin pe ke se na lo fo na e pe ka se ta ba ti papo nbe on a le do re ko si wa lana Allana abuda illa Allah Allah la gboro josin fun kankan ya fun Olorun to ba je yin pe iru josin ti won ni si won ma josin loju aya nabi to lo tun fini ka nabi o pe won si won lo church o ti be wule lo church tele Olorun wa ni o Allana abuda illa Allah si won re I josin to Olorun so na ni ke ki ka je ke e gboro josin fun kan mi afa Olorun to a gboro la ba fe josin fun iyo abere ki gboro na si ni josin fun anabi ni o asala yire sallallahu alaihi wasallam oro kan ni o mi wa eh eh wala nushrika bihi shay'a as gboro muro ku pelu re bolo si jo so fun anu a gboro muro ku pelu re o gboro pe jesus la yi e ko gbe soro re wa ba sugbon po to wi pe awon ti an so yi pe won se keferi awon afa yin ti an wa nigeria ti ani awon lu kitabu se keferi na igbo je pe awon na n pe nkan mi le yin olodun bawon christian se pe jesus la won na n pa won se won barama ni o gba won se o ti ja ni o gba won se e mo pe won jodora won olori ibu ni sori olori ibu olori ire asori olori ire n to fa nu eh eh wa la yattakhidha ba'duna ba'dan arbaban min dunillah apa ka won o sugboro mo mo apa kan wa lọlọrun keke pe ah ah baba nu se mo pa won na mo awon se won lọlọrun keke ofin tọlọrun si ni ka na bi o ka fa ni pe in tojo so wa ponu eyin etele e ri popo so wa la re kan mo olorun ni ka na bi o pe awon alule kitabu ke wa nbi in tọlọrun do so wa ni pe a gbodo mura wa lọlọrun were eyin de ti ma baba lọlọrun were elomi ara baba mi ah gura e gidi yo ti wo leta eh awon baba nu to ni ka ya won baje awon ni wa di to ya won se e ti mo lọlọrun were se bi in tọlọrun e to wa se e to lo mo ku oku won to wa lo duko di sare eh fa in tawallu olo wa ni te ba ti le tele gbogbo nta so yi wa ni bi mo so ma pe te ba ti le tele e le josef olon nikan e le mamuru ku pelu re e si le mamura yi lọlọrun were leyin olon kini eh aqulu shahadu bi anna wanabi so fun pe bi anna muslimun awanti a muslimi ni wa asenti o ba ti le sinta so ilara re ki se muslimi ele ni ko si lara yin ni gboje pe eyin e mu nkan mi leyin olo e pe nkan mi anje mi le pe awon adura te se anje mi le pe se wi le pe o le ti wa ni mo we ni kora a ni alu kitabu se ire ti kebeni e gboje pe nkan kan ti jo so yin papo awon na ti dẹ̀gbẹ́ ti kúrò níbi tọ́lọ̀ fi wọ́n sí àwọn wèrè ẹgbẹ́ yòókù náà tí ẹ sì rí bẹ́ẹ̀ àwọn náà ti mọ̀ kí táwọn bá túṣu nísàlẹ̀ kòkò pẹ̀lú pé kí ni ẹ ń pè ní kẹfẹ́rì àṣírí ó tún bẹ́ẹ̀ wọ́n ti mọ̀ kí ẹ̀ sọkúsọ ṣùgbọ́n àwọn náà ò ní sọ jáde wọn àṣọ torí ọba kọ sí ọbọ jàjẹ torí ọlọ́run sọ pé làkọ̀dí káfàrọ̀ lẹ́dínà kọ́lu tẹ bá ti gbà pé ọlọ́run yìí ṣe mẹ́ta lọ́ka tẹ mo rúkú pẹ̀lú rẹ̀ tẹ ìjọ sì ń fún ó nítumọ̀ amẹ́nàbí láì tọ́lọ́run sọ́nà bá kọ́ra ẹ̀ ń bá gbọ́lọ́run gbọ́ tren wà tó gbọ́ ọkọ̀ gbọ́lọ́run gbọ́ ná tẹ bá tẹ̀lé tó wà nù tíra wọn so tó wà nù tí àwọn gẹ́gẹ́ tí wọ́n bá tẹ̀lé tó wà nù tí àwọn ni in tó wà bẹ́ẹ̀ ni pé ti christian ba le tẹle in to wa nu taurat ti christian ba le tẹle in to wa nu injil ti jew ba le tẹle in to wa nu taurat o wa nbẹ panabi nbọ tira wọ wọn náà o wa nbẹ panabi nbọ to ba si de wọn gbọdọ gba iye nana bibu wa sọ yi pe wa gbọ nti o ni nti o ju yi ọ ni pe anabi ni la yasima obi
أحد يهودي ولا نصراني. And I mean anybody to value again, Nasoro new, Yehudi new, Kobodo bong by me and a bee, Walam Yukmin bee, Chaw by Liban go. Illa Dahola nerve, your woman. Toba Likboku Muhammad Rolong with you for a bummy go. Inerty Doran Yafu. And I mean also there, at this day you are going yet, Lekai. Chaw about why you eat that people go out. Il est un petit peu on a un état où on a fait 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 un état où omo odo re ipe anabi yi nkan ko ni pa nkan ke bayi to salaye re fun ya ko ni ja ti ya ko ni ja lo so fun waroko waroko yen o loje bi aburo baba aya wa khodija ki salagugba ara tan bu te ba so pe ngba ti kini khadija ma nabi jade ya jio waroko yen je na soro o je na soro in God, the door, to stand on your feet. Ah! What a conversation, La Jaji to a poor, to be the Kiro, La Juja. La Jaji to a be, to be the Kiro, La Juja. Ah! I think we need to put it back. So only a poor. Oni waroko bunu nofal in lo fi salaye ibe ah se nti wo khodija wa fun mi ni wallahi mo se tan ti olohun oko re yo dari ijo yo dari aye sugba ti n ba wa ni aye njo na njo olohun ba gbede tawon eyan re ba le mo wa na ti oko gbagbo in to so waraka du muslimu anabi so pe o si enikeni inu awon yehudi tin babalaya bi na soro to ba to gba fa nabi re to ba to wa gba femi so lada meji ni o gba yo gba lada ko je omo leyin anabi yo tu gba lada ko je omo leyin mi tori pe ngo ba mi o ti lo mejeji sugbon eni to ti ku mo owo to gba nabi dide eyan anabi tin yen ni won ti gbede nikan sumo sa no ti ya jiro mo rata eni ni titi e inji o yonu ke yo wa ni awon christian wa oni gbagbo la wa ka esi ko oni kefiri e ba ko oni kefiri ma irori buku ni o kefiri ni won o kefiri la kodi kafaro le dina قالوا لقد كفر الذين قالوا إن الله ثالث ثلاثة وما من إله إلا إله واحد وإن لم ينتهوا عن ليمسن الذين كفروا منهم عذاب أليم أفلا يتوبون إلى الله الله نسأل نشوف نتوبة لا دون كم أجاوك ببنتين صو أفلا يتوبون إلى الله ويستغفرونه kẹsì wọ́n lọ́nà ńlá forí jìn ẹ̀hán wà lọ́rù wọ́n fúrú rọ̀hìn ní tó tó fi wá mẹ́rin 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 m
Olorun ni so Maryam oje nkekan ju ojise lo la rasulun qad khalat min qabli rusul Olorun ni awon ojise kan won ti lo saju re boda yin ajaja present awon alaja oni qad khalat qad khalat ero onko dede ni abeseje to da ba re mo video re kan je ni ma so pe et dans son banabi, son panama, quand il calat, ou en laisse calatine. Et vous, à votre nom, vous comprenez. À Bessinger. Last week, il y a un mot qui a été un homme qui a été un homme qui a été un homme qui a été un calat. À mon docteur, moi, je suis allé quand il calat. Ah, mon modèle. Ah, quand il calat. Et les gars, ils sont là où ils sont. Surtout, ils sont là. Surtout, ils sont 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100, 101, 102, 103, 104, 105, 106, 107, 108, 109, 110, 111, 112, 113, 114, 115, 116, 117, 118, 119, 120, 121, 122, 123, 124, 125, 126, 127, 128, 129, 130, 131, 132, 133, 134, 135, 136, 137, 138, 139, 140, 141, 142, 143, 144, 145, 146, 147, 148, 149, 150, 151, 152, 153, 154, 155, 156, 157, 158, 159, 160, 161, 162, 163, 164, 165, 166, 167, 168, 169, 170, 171, 172, 173, 174, 175, 176, 177, 178, 179, 180, 181, 182, 183, 184, 185, 186, 187, 188, 189, 190,
asi ima je to ba ti je yo yagbe en to ba ti je yo re ko ani olohun ko ko won rest eh kula yaumi huwa fi sha'an ojojumo olohun si se so olohun ni se jesu te wa nso ati ya re won ma njeun won so ojojumo re na never ti je won so so ijumo olohun so ra so ro njeun in to ko si nu po your bottleneck your yagbe so olohun to olohun ko wa n to le ah wallahi iso ku so ni christian so ti e ba to ni christian gi se keberi go e keli mo keberi te ni go ti stamp we to lo gan so pe se mo fe le jabo ile fe le yalule o ile fe le se kini o o fe le gudanu anda awli rahmani walada to ri pa o yan so olohun bi mo awon ti so olohun bi mo ti inu bi se mo ti inu bi de awon eni ni wo to wa nso yi pe won yi se keferi aha unzur kayfa nubayyinu lahumul ayat olohun wa nabi wo ba se so la yaya awon olohun fun owo n tara so fun won ma njeun a mejeji njeun oro so ki olohun so fun la ka wa ma ya lo pe en ba jeun so e ke ba o se le si en ba jeun in ke ba o se le si so eyin te wa n beun ti kini kan dan juma n lo sala bi kan e ba n block e lori todo mi ne ba n block e so in invite christian wa bi now so ti ma jo di religion to ba se islam ni wa le to ba ko oje oje iriya to ti ba oje iriya wallahi azim to ba ni baba nabi iya to je ise keke o kirun o kirun to ti bai wa kirun to ba ni kirun o je piriya to ba ku ah ma sanadina wa dunya ida jitama la barakallahu fi dunya bila dini la àwọn christian àtàwọn jew tó bá ní ìyẹn ṣe kẹfẹ́rí mọ́ bá jiyàn lẹ́yìn táwà sálàyé mọ́gùnrin bá jiyàn wá sọ fún pé àwa àfìjọ kan sọ ọlọ́run bẹ́ẹ̀ lọ ọlọ́jọ́ òkú mú christian padà túnú christianity o àfà tó sọ bẹ́ẹ̀ tí ọba tún bá ọlọ́run òfìjọ kan sọ rẹ bí ọjọ́ padà tí ó di christian kò tó kú nígbà kò tí ẹ̀ ní ìsáyẹsẹ sọ́yẹ́ kowule yo se islam se ti ni islam tele ni mo tun dara mi lamu mo wule ni islam ana ti mo ki islam ti baje won ti mo ko ti baje already en to ti mo ki islam baje le amo so mo pe kini olohun wa nso unzur kayfa nubayyinu lahumul ayat ani ke to le ba amaje maya kasiwa olohun ni inu suratul baqara aya 109 ko le ba mo pe automatic keferi ni won o olohun ni wa dakathirun min ahlil kitabi wa dakathirun min ahlil kitabi olohun ni ogoro ninu awon ahlil kitab awon ta fun ti a ogoro won opo won wa da en fa ile awon komo ntu won fe ogu won kini law yarudunakum min ba'di imanikum kuffaran hasada won fe deyin muslimi pada se e ma wo ba to soro ah wallahi o mo se lo bi di aye olohun ni ogoro nu awon alukitab won fe so eyin muslimi di kufaron won fe so yin di keferi hasadan min indi anfusihim won fi n se keta ore ti n be lodo oyin latodo ara won ni o won ti ri pe eyin le wa loju ona awon o wa awon ko lesin yin o si baje mo yin lowo won o kan ma ju nkan si yin die die e de ma gba won o ke eyin naa kan wo ni pe eyin na eja awon eyan wa n lo church eja kasara tujo ojo sunday sori nkan won ji si o gbogbo ẹkẹ àwọn èèyàn wọn ẹ wò ó
tó bi kan yen lo e ja lulu e ja no lulu si o kan ma to won lo ni anabi so yi pe la tattabi anna abi la tattabi anna sanana man kana qablakum to ba si wo o le so ko sunana e ma tele ilana awon to saaju yi awon yahudi atawon nasoro ti en ba gbese bata ke bayi no gbe ti en ba rin bayi no se be anabi so ba Bibi ke bi awon nu wa gini ti e wo be lo e mo ko si won iko si keferi yen lo ba yi opolopo musulmi je to di kaye won run debi to nbe loni inu le elomi ti gbaje debi yi pe to ba ile ku omo le ba islam afa mi ore yin fi ile e lo wo tawon afa ti en dale ewu na wallahi elomi oro ma ti ojogun re ko folo se leri nbe lo opolopo awon afa tẹ́tì ní pé n tó wulẹ̀ kankú ni pé kó bá ṣe ń jẹ́ torí kò sọ́mọ tọ́ rẹ̀ tó kéwú mọ́ ẹlòmíì fọ́ wọn lé kínú àwọn tẹ́ àfẹ́mọ́ dákọ ni tọ́wọ́ wọn lé kí ó tọ́ pé nígbà kí wọ́n ọ̀yọ́ ọmọ ọmọ sápò ń bẹ́ẹ̀ ó ti mọ̀ fún wọn ọ̀la lè fà ẹgbẹ́ ń dẹ̀sẹ̀ ìrúdé ibi tí mo lè dàrúdé. ẹ̀sìn wọn lè jọ́jú jùmọ́ náà ọgọ́rọ́ ọmọ wọn ò ṣe é fi hẹ́n bóhùn òsùn wá ní ìbàjẹ́ ńgbọ́ ọmọ ti kọ̀yìn síbi tí a kọjú sí ọmọ ọba wọn ṣẹ̀ṣẹ̀ ọmọ ọmọ wọn wò ìntọ́lóbì inú wọn ọmọ wọn olùjáàbù síbẹ̀ lẹ́yìn tí ọkọ̀ kọ́ sọ̀rọ̀ jáàbù kọ́ sọ káwọn ẹ̀mọ́ sọ pé ṣe bí àbá rẹ̀ gbọ́ tí ẹdí wọn máa ta kọ́ lọ́ba inú ilé wọn gẹ́gẹ́ ti bàjẹ́ inú ilé wọn ti dàrú wọn ò lẹ́yìn ọkọ̀ ọmọ ẹlòmíì lu tí ọmọ ẹlòmíì gẹ pọ́ǹkì sẹ́ ó ti ní pé ayé òun ti rún ẹjọ́ òun náà dàrú torí pé kò wulẹ̀ sọ́mọ tí ó gbogbo òun lẹ́yìn mọ̀ kírísítẹ̀ àwọn yahudi àtàwọn nàṣọ́rọ́ wọn ti banú lé ọ̀pọ̀lọpọ̀ àfáà jẹ́ wọn ti ba yé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí jẹ́ tí a bá ẹni ba yé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí jẹ́ tí a banú lé àwọn àfáà jẹ́ kí wàá ní ti mùsùlùmí kálukú àwọn òtọ́rọ̀ tí ò ní dá ìlú ti lè ní sọ yóò tí wọn ò dá ìlú ti rárá o ẹlòmíì òun olè rẹ lọ kó sì tó ń bá kú sí ìsìláàmù lè sẹ́kù ìrún léwu ọba tó dá wa ní sọ yìí. lọ́wọ́ o dúnà fún mi bá di ìmáàlì kún kún fàárọ̀ àṣàdá. kúrán ṣáta tú ẹ tó bá lọ tó fàṣọ ọ̀nà ọlọ́ni wá dẹ̀kẹ̀ tí ìrùn ọgọ́rọ̀ nínú àwọn alìkítà wọ́n ń fẹ́ kí ni wọ́n ń fẹ́ láwùyàrú dúró bóyá wọ́n ti ẹ̀mí rí dá padà níbàdí ìmáàlì kú lẹ́yìn ìgbà tẹ́yìn ti gbọ́ náà gbọ́ tẹ́ ẹ ní ìmáàlì tó yẹ kóró kí wọ́n sọ ìdí kí ni o kò fara kí wọ́n sọ ìdí kẹfẹ́rí wọ́n fẹ́ sọ ìdí kẹfẹ́rí ẹ wo nǹkan wàláhì quran ẹ jẹ́ ọba fi ṣe ìmọ̀nà àkọ́rin mọ̀ dá kò sí tínú mi máa ń dùn sí tó kí máa tún kúrò ní tọ́lọ́rọ̀ abẹ́ẹ̀ ní kẹ́kọ́ kúránì wàláyé ẹjọ́ ọmọ kúránì sí rẹ̀ ìyá fún bídí àti yé ta. ọ̀sẹ̀dẹ̀ mi ní ìdí ẹ̀rùn fún sí i. mi ń bá di máa tàbá yíyá rẹ̀ láhùn múlẹ̀ hà. lẹ́yìn ìgbà tó dodo ti hàn sí yọ̀bá ń dáa fún gbọdọ láìdé sànùsí yìí lórí sèpìọsọ wọn bá mi tẹ ìtumọ ayà lẹbù wọn gbé jáde wọn kẹ ẹ wo ẹ gbogbo àtọ náà ti sọ kálukú owó rẹ ọgọrọ yín tẹ bá ní ọgá tún quran ẹnu mi ò kọ quran ni kábà kọ tẹfsiri kìíní kábà àwọn ènìyàn tiẹ ní bẹẹ wò ẹnu mi ò mọ pé tẹfsiri kìíní ọsọ nǹkan nù àbí ká gbọ́ pé èsì ọ̀rọ̀ ọ̀gbìn lágbájá kí lákèmí àdìsí ọ̀rọ̀ kúránì yìí gẹ́gẹ́ bá ní èsì ọ̀rọ̀ bóun náà sì bọ́nu ayé àtọ́tọ́ òní fún yẹn lè sí ọ̀rọ̀ à ń gbàgbọ́ lọ ní sọ yìí àníní òun lé wọn ti dàrú kálukú náà wọlé ẹ òótọ́ ọ̀rọ̀ là ń sọ yìí kátà yé yẹn jó ẹ̀ ni yọ wà ní ọ̀rọ̀ míì téèyàn náà ti sọ tó yẹ kí bó o ṣe ń sọ tó ń tu òun òbí ọ̀dà kọ́ ọmọ tu dáadáa tí ó sì máa bọ̀ wíjọ́ ọmọ kan kò tí ọmọ sọ nísàlẹ̀ mi pé èmi náà sì kò ní òkè ní ìtọ́lọ́rọ̀ náà ni. fáfú ọ̀sà ó hàtáyà tí yà lọ ó bí ẹnrí iná lọ. ẹ wo
tọ́lọ́run sọ níbẹ̀. Mọ ọgọ́rọ̀ wọn sọ di kèfèdì tọ́ ọba sọ́ra lórí ọmọ wọ́n tọ́ ọfẹ́ tí èsè mùsùlùmí nǹkan sí ọ́ wàláyé 1,000,000 sí ọ́ kálukú ọ̀nà wo ìwọ́ tọ́ ọlọ́mọ rẹ gẹ́gẹ́ mùsùlùmí ǹjẹ́ ojú ọgbàgbọ́ yẹ ẹ̀sìn yẹn ọgọ́rọ̀ ẹlòmíì ayé gẹ́gẹ́ ti bàjẹ́ lórí facebook ẹlòmíì ló kún kọ́kọ́ ẹ̀sìn kí lọ́mọ fẹ́ kọ́ níbo lẹ ti mú ọmọ jẹ́ kọ́ gbàgbọ́ yẹ ẹ̀sìn wá sí wo ní gbọ́ sínú ilé yẹn èèyàn mélòó ní pọmọ ẹjọ́kọ̀ọ́ kalẹ̀ tẹ́ káṣọ bá tàn tẹ́jọ́ ń ṣe àdìkárù láàárọ̀ tẹ́jọ́ ń ṣe àwọn àdúrà sọ nínú ilé ṣe ń pa ọmọ kalẹ̀ sáwọn ọmọ yìí màlúmà ṣúrọ́ọ̀tì ọmọ tí wọ́n màlúmà ṣúrọ́ọ̀tì wọ́n ó gbégbé pípele lọ́wọ́ wọ́n ó lè wá sí gbẹ́rẹ́ yóò sìn ẹ̀rọ ní ìlú èbó tí ẹ̀lọ́ wà ẹ̀ ń bọ́ wà nínú èbó tí ò sì gbẹ́rẹ́ tí wọ́n ó sìn tí ó jì gidi ọ̀bà wà lára nǹkan tí ọ̀gbà kọ̀ yẹ ẹ̀sìn ẹ̀rọ ní ọlọ́run tí ẹ̀ sìn kò sí kíkú a ní agbọ́n islam ṣe ẹ̀ kálukú mọ́bi tí ó gbé kẹ́yìn tábà sọ fún pé ìlú èbó kálukú ọmọ gbé lọ tíni ọnù ilé rẹ kíkẹ́ ló lórí ọ̀hádé bíi pé ẹni ìtàlẹ́ǹdì tọmọ yẹn bá fèsì láyé odò ayé ò ní gbé lọ torí pé ó ti lẹ́kọ̀ọ́ ẹ̀sìn ó ti ní bulletproof síbi kálukú ṣe ní ilé rẹ ní àwọn àáfàá tẹ́yìn wọ́n ní gbogbo òlé wájú ọlọ́run ṣé èyí á máa déwájú ọlọ́run kó tó náà fẹ́ ṣe rìrán kó tó náà fẹ́ padà sáyé kò ṣeé padà lọ́lọ́run sọ yìí wọ́n da kẹfìrún mi ní àárín nìkìtà ọgọ́rọ́ wọn fẹ́ sọ ẹni kẹfìrí ni ìlómújú àtàtẹ̀wọ́ wa ẹ̀wọ́ àwò nígbàtà àwọn àfáà náà wọ́n fẹ́ ṣe lẹ́sùn wọ́n náà fẹ́ ṣe sóò torí lẹ́tọ̀ wọn kọ́ láwọn ṣe ọgọ́rọ́ ẹ ti wà lórí facebook sóò ní à ń ṣe torí bí ọmọ bí wà sí á ní ìṣẹ́rí mórí tọ̀pọ̀ òtóbá wọ́n náà fẹ́ ṣe kíní ọkọ̀ pl Westerworld lawa ọmọ pe ati mẹlẹka ti mẹlẹka ma mi Westerworld wọn fi ìyà jẹ ẹrù mi níbi pé ọgbà ọba tó dára sọ pé kú àwọn fúnṣẹkùn wọ á lè kú mu náà rọ ẹlà ẹmí ara yín àtàwọn ará alẹ́ yín ìta ń sọ ni pé ẹlòmíràn ni ọlọ́run ṣe ọ̀rọ̀ nàìjíríà náà ti ní pọ́blẹ́mù àwọn àfẹ́ ẹlẹ́bọ ẹ̀ẹ́nà ti ní kíní kẹ ọmọ tòun amẹ́ríkà lọ́wọ́ ẹni tí mò ń sọ nù kí tẹ́pẹ́ ara nàìjíríà tí ò wulẹ̀ tí ẹ̀kọ́ ọmọ ẹlẹ́kọ̀ọ́ owó tó sórí ikú tó fọ́n fọ́tà tiẹ̀ torí pé ńgbà tí ọkọ̀ lẹ́kọ̀ọ́ tí sòro bá dé àwọn ti tọgbọgbọgbọgbọ orin náà ìlà ara ní sẹ wọn dà kẹfẹ irun ní alẹ nìkìtà wọn ti ba eyi jẹ wọn bàjẹ bíi ijó wọn bàjẹ bíi ìlú wọn bàjẹ débi ọjọ ọbí àwọn christian lómi gbogbo àgékè jáde kíní rádaràdá tẹyìn sí káàkiri yìí wọn bàjẹ débi falẹńtẹ kí wàá ní kíni tọ́sẹ́kù ló jẹ́ pé tó jẹ́ pé ntáyé bá ń ṣe ni mo fẹ́ ṣe ó ti ì sí tẹ́sì wà yàtọ̀ ni wàá di gọ̀rí àjòjì ọba yìí dájòjì ọ̀dájòjì ọlọ́run sì ṣe náà ó gba àwọn afẹ́lẹ́bọ tẹ́lẹ̀ ṣáfún náà wọ́n tún wáá kóba yín lamẹ́ríkà wọ́n kóba yín lọ́ńdọ̀n wọ́n kó tíì ní germany gbogbo wọn ní wà bẹ́ẹ̀ environment yín wọ́n gbọ́ gàdé lu èbò wọ́n fẹ́ lómi ìfiránṣẹ́ wàá kọ́ mọ ẹni tó ti jẹ́ kọ́ mọ pèsè náà ni èèyàn mélòó ló tó kó kalẹ̀ tọmọ mọ́àdúrà ṣe àlùmọ́àdúrà ti àárọ̀ àdìkárò ìrọ̀lẹ́ àdúrà tá a fẹ́ tọ́lẹ́ẹ̀tì pọ́mọ rẹ kalẹ̀ só lè ṣe ìyá gàmà ìgbà tó mọ láti yẹjọ́ ẹ̀ ẹni kò ní máa sọ pé kẹfìrì kọ́ ni arúgbó kìtà àfẹ́ntó náà fẹ́ di ara wọn kẹfìrí ni wọn ò ń tọ́lọ ń jẹ́ kó yé wa ni o.
bi o ba ti e wa yo o ba to da wa so ku wa ma yabtadi ghayra al-islam deenan falan yuqbala minhu suratu kini ali imran ni o ali imran aya yo ga ti to lasa olorun ni wa ma yabtadi fast 85 وَمَنْ يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا Allah ni e nikan to ba ile wa esi to yato si islam le sin to de pe lo ba si kini ti mo to yato si islam bo se christian lo se bo se jew le se ki Allah lo won ni se fala ni okubala minu Allah lo won ni igba lowo re oba to da wa Allah won ni igba lowo re se muslim yo se nkan ko Allah won ni igba Allah lo won ni igba fala yuqbala min ki wa ni ose le si wa huwa fil akhirati min al khasirin Allah to ko wa di jogo e kama ninu eni ofo ni o wa nbo ba to da wa niyan wa ninu eni ofo o ti sise laye inu eni ofo ni o wa wala ni kama e dapo se leyin otito aya otito embassy di takaya kan inu alquran to ni o ri be a so pe n ti o mu aya kan lo e ma gbo yoruba o le ma tele aya to bawo alquran pe a n ti le lo o ti di keferi sugbon oni ko ri be olorun ni ha ibi n ba ko su ku le be olorun ni a iwo ni bi ni to ba ti ri ba o ti di keferi lo so awon eni tan so ro ege keferi ni tori polo n pin yan keferi eyin ni ko se keferi olorun ni en to ba mesin mi de waju to yato si islam ohun oni gba lowo re eyin wa leni o ke se keferi se ri pe o ita kora n ta ri nu koda n te mo ko olorun ko re sin ba yan si ti o ba ti yo to ba ni baba re onife re ki se muslimi olorun ti fun alapojuwe eni ti o je ke baba re yo wona to mo si wali janna ta ni anabi ibrahim gbogbo n ta wa fun bi di anso ah oni baba nabi ibrahim ko da baba o nse olorun baba nabi ati ya re o le takula ka re sugba bi si wa nu di e hadisi wa nu so ibo kori o wa nu soy muslim o de ni to ba ni ah iyawo mi ni o my dear I love you tori torun tori iyawo ni tori iyawo ni olorun ti fun alapojuwe o anabi nuhu nlo alijanna iyawo re nlo inu na anabi lutu nlo alijanna iyawo lutu nlo nu na to mo mewa o fe pe olorun consider oko won pe tori oko ko consider omo tori baba ẹsìn yìí ni o tọba tó wá ní ìyàwó mi ẹ̀hún kú lẹ́sìn kínní kan àti táwọn àfọ́ ọmọ sọ tí ẹ fi báyé yín jẹ́ ní tá a gbójú báńkà kẹfẹ́ wọn ni tóbi bá kú tí wọn lọ bí òkú rẹ táwọn àfọ́ bá fẹ́ gbó lọ́wọ́ wọn ni alájà wa kínní kan tó kú yìí táwọn mọ̀lẹ́kà wa bi léèrè nínú sáré yóò ní ẹ gbọ́dọ̀ dọ̀ mí ẹlẹ́rú òtí ìdè ẹlẹ́rú èdè nta àwọn àwọn sọ fáwọn yẹn ló ẹlẹrú èdè pé ẹ má tu ẹrù ẹlẹrú ni wọn ó di jọ ọkọ rẹ bá tó lọ kó tó má bèrè ọkọ owó bìí ni a wà láì bàbá ńlá wá ti rọ ìyàwó tí ó lọ àlìjánná tọkọ lọ ná ásíà àti fèrè ọhún èwo lọ kù gbogbo ọlọrun ti fọ ọ náà ló kúrò àlìkẹrì anabi sallallahu alaihi wasallam ibi tí ọlọrun nífẹẹ rẹ dé ọlọrun ọba sẹrẹ lọ bí ọrọ ẹsẹ ìjọ wa dorí ẹrú ni wípé ṣé bàbá ànàbì àti ìyá ànàbì sọlọrun tí ìgbà ànàbì gbèrò jìṣẹ kí wọn tó di pé wọn kú ìjọ òye ọ ni pé tànàbì kaba wáyé iṣẹ rẹ wà nílẹ ó dìgbà tó ń bá gbànàbì mi dìde kí iṣẹ ànàbì alákọọkọ yóò tó má wúlò mà iṣẹ ànàbì ibrahim wà mọkà lórí pé ẹ mọmọdógókọ mọ lọhùn wàláhìá lọ́dìmọ́ lónìí àṣírí náà mo fẹ́ sọ ẹ gbogbo ẹnikẹ́ni
kódà gẹ kó jẹ wípé irúgbó òdòlà o lè kíkà kọ́dà kà sí ṣùgbọ́n gbogbo jẹ́ ń pè ní rẹ̀ ẹ̀bọ wà láyé jẹ́ ń pè ní rẹ̀ ẹ̀bọ pọ̀ gan o ọkọjọ́ ọ̀rọ̀ pé ẹ̀ lọ́n ṣe mí èsì gbẹ́rẹ́ mí èsì kíkì níkan ọ̀rọ̀ ẹ̀bọ wà nú ẹnu o ọwọ́ àánú ṣe sí o ìṣesí ẹ̀bọ ń bẹ o téèyàn bá ẹni làkùn bí gbogbo ẹ̀bọ àti ìran rẹ̀ pátápátá o lè kírun kan kọ́mọ́ kí mi ò lè ṣe gbá tó ẹbọ tó kù wà láì yọra àná lọ ṣùgbọ́n téèyàn bá fẹ́ kírun kú ṣẹ́gun yọra àná lọ tí mo sọ o lè rí lọ́wọ́ ọ̀gbẹ̀yìn o lè ọkọ lọ ná kó tó lọ àlejò náà ṣùgbọ́n yọ́sà lọ ṣùgbọ́n téèyàn bá kírun tó fẹ́ kí pa tí ẹ bá ba kódà kò kú lò ká bàbá yìí kó so má dàbí báyìí kó fi kú tí ẹ bá wà lọ́rùn rẹ̀ tó múro kó kọ́ mọ̀ lọ ní ẹni pátínà tó bá aṣọ ṣéètì mọ̀ lọ inú ọ̀rọ̀ ẹni nínú ìṣe sí ni yọ ọ̀rọ̀ àná ọwọ́ ọgbọ́n bàbá ànàbí àti ìyá ànàbí wọ́n ń bá wọn ṣe ẹ̀sìn ẹbọ àtàwọn míì bífọ́ àwọn tó gbà nàbí dìde kọ̀sọ́rọ̀ máa kírun máa gbà wẹ́gbà náà ṣùgbọ́n má múro kó kọ́ mọ̀ lọ mọ́ sóògùn yẹn ọ̀rọ̀ àti láéláé láti ìpìlẹ̀ tọ́lọ́run ti fi lélẹ̀ ni àṣírí ń dáhùn pariwo sí láti ẹjọ́ inú ẹsẹ̀ míì tó bá ń dá ọkàn wá lọ títí àkàmọ̀síwájú wọn ni pé má kọ́ lẹ́tà sí ìbínú ọlọ́run má ṣe gba mọ́ṣáwó ṣùgbọ́n bí n tó sọ náà ní lógún ìrìà ìdí tá a fi lè jọ ṣe papọ̀ ọmọ pẹ̀lú àwọn àfẹ́ ẹlẹ́bọ bọ́lọ̀ tí wàá nífẹ̀ẹ́ ànàbí tó kọ́ wa kọ́ sí dá bàbá rẹ̀ àti ìyá rẹ̀ torí pé ẹlòmíì ń bẹ lásìkò títí wọn gángan ṣẹ̀rí ayé tí mo láwọn wèrè yìí sì tú ó tún ní sábùrù ìṣúlò lọ́bẹ ni o gbogbo ọ̀rọ̀ tó la máa ń sọ tọ́tọ́ lẹ́lòmí ọbẹ̀ bọ́ta àtọ̀ wà nà pàṣẹ ọ̀rọ̀ ká àṣà ṣé o ti ẹ̀ gbọ́ tó báyìí wọn òkè ó yanjú ìrìn ni ó òkè ó yanjú àìfẹ́ sọ tán a tún sẹ́mi kù rọra lórí ìrìn tí ó bọ́ ta wà tó jẹ́ ọmọ ṣe fún ọ ọjọ́ tó kéoké ànábì sọ́lọ́lọ́ àlùsílẹ̀ ọ fẹ́ lọ sàdúrà fún ìyá rẹ̀ ọlọ́run ní ọmọ lọ ìbá ànábì ló jẹ́ nígbà ọ̀padà yá ọlọ́run ní ọlọ ọ wá débẹ̀ yọ sàdúrà ọlọ́run fẹ́ lọ bẹ sàré wọ ọlọ́run ní ọmọ lọ nígbà ọ̀padà yá ọlọ́run ní ọlọ yọ wá dé ẹ̀yọ́ sàdúrà ọlọ́run ní ọmọ ìgbà ọ̀gbọ̀dọ̀ sàdúrà kí ló fà torí ẹbọ ni torí ẹbọ ni òbí tá a máa ní afẹ́ ṣíṣe olóore fún yálà nígbà tí ń bẹ láyé ni àdúgbò tó kú torí yẹn lè ṣe olóore fún bí èèyàn o lè bóbi ẹ̀kọ́ ọmọ síláṣí o lè ba kọ́ lé ké o lè kọ́ kílásrúùmù fún o lè ba ara fánù mọ́ síláṣí lẹ́yàrá o lè ba gbẹ́ kẹga o lè ba gbẹ́ bọ́ọ̀hù o lè ba ṣẹgbà o lè ba ṣàwó òbí tó kú lórí ìsìláàmù ni o. ọ̀gọ́dọ̀ bọ́lọ́ntì ẹ̀ lè ṣe kínní kan ẹ̀ dáàdì mi àti mọ́mí mi wọ́n ò sì slam church wọn kú sínú but ẹnìkan nínú ara àwọn jẹ̀mọ́ mọ́síláṣí mi yìí tí a ń kírun lẹ́yìn mi òun ni ilé wọn ń bẹ́ sálẹ̀ mi jẹ̀mọ́ mi dáadáa ni tí wọ́n ń kírun dáadáa ìyá rẹ̀ bóyá lèmi gan dàmú ládùúgbò ìgbà tí mo máa ń gbọ́ ìyàwó rẹ̀ ti sọ fún mi ni pé bóun tí mo wá máa sí gan mo máa ń kọ̀ fún mo máa ń sí gbá mo máa ń yọ lọ chọ́ọ̀chì wọ́n ń lọ chọ́ọ̀chì tààrà bọ̀wá yẹn tí wọ́n á kókò ládùúgbò ti kọ́ lébò mi tẹ̀ ń gbọ́ pé lè ìyá rẹ̀ nìsàlẹ̀ lọ́ba dé ọ̀rọ̀ tí mo sọ yóò ti dosù méjì lọ sọ yóò tosù méjì gan aṣọ wà náà ìjọ òjì mọ̀ báyìí náà ni ńlá rẹ̀ nìkan bèrè mí ta wá abu ẹkú jọ́ ẹ̀dá nígbà ìjọ bá ní mọ̀mọ́ kó mi ní ọ̀gá ọ̀ kú sàdúrà ọ̀gá ọ̀ tó bá ní ẹ so wọ́n ti lé wọn dé nǹkan kan pé ọ̀dọ̀ wọn náà ni wọ́n wà ẹ̀hún ló ń gbé ọ lọ sí ọ́sìpítù tí wọ́n kú nǹkan kan pé kó làwọn tí èmi tí ẹ ti gbàgbé wàláhì àti ìdámọ̀ mọ̀
So, now I also saw the man. Anabini abuka wa umuka finna baba ari ati yare wa nuna anyone anabi wa aina abuka wa umuka baba ati ati ya te na nko anukula edaku to ri pe ni mo pe baba awon ati ya awon ati baba anabi asiko kana awon jo lo kini o mu ya to awon ati baba awon wona chi ya anabi ati baba anabi o ni wo anabi ni ummi wa abi finna aba mi ati ya mi wa nuna wallahi anabi yo so be sallallahu alaihi wasallam arakunrin waye kono anabi wa ni wan bi je so idha mararta bi qabrin rajulin mushrikin fabashshirhu bin nar gbogbo yo to ba ti le gba sare eyan kan koja to je ose bo so gbogbo yo wona arakunrin ni anabi o ti gbese kan fun mi gbogbo maka ni mo ka ki tin ba ti ni sare enikan ti o to jose bo mo so pe oku ya oro ese ko se compromise ma gbero ri yo ba kan wole o gbe yin ten ni bi amotekun ten ni bi opc ten ni bi agbagbara pelu ogun o se ni lo bi ebo tori pe ko si ti yo be ese ta mo so ni won ti ba lo ni mo na kala pon yen be won je ko mo yin lo lo sala amotekun be ngba jo ba ti sanwo fun ko mo won so amotekun se ko ni fo gbogura e ti gbagbe ijagbara yoruba ni kini je jo ijagbara yoruba kloke me ati yoruba pa ko pe ijagbara yoruba lori oro ebo gbogbo n to ba je mo oro ebo se yoruba o se nkan ko ni lebo nu ebo nu olorun ba liko la korira re wallahi o ga olorun korira nu bana won ran ti obatala bana won ran ti ogo bana won ran ti abusarika wa ni em ijalu na ni toba sora gbogbo to ba fi support you baba yi oro yoruba bi ebo e o du alu mo lamuru lori o si wa kini kan loke kilo ke mi a to du a pe ani lo je n to lori yonu re ni ma ba tan lori odua ko ma tan lori le ma ba tan lori amu duro ma tan lori le so ka ta mo ba muslimi ni di gbogbo ru ke be a duro ma jin lai wa duro ma jin lai lori oro ebo eni ko fe le liberate e ko nbi bi pe iya kan je yoruba ti o ni je pe ebo ni wo se o wa ni be ebo laye era ko ya ni je yoruba si yoruba go bi ajere si yoruba gboro so lon lenu e gboro so lon lenu e fe gba yoruba nation bo gba nation e pada bi tolon ni fafiru ila allah wallahi baba pada bi tolon eyin na lawa e pada bi tolon tolon ni ma fun lagbara mo so veni kan ni so ri e ko la sa fe bombi kilo ko re din so fun
nti oye ni pe gugu agbara tawon eyan ri mu ni milana ile yuba wallahi ofori eh se te ma yin ba ma yin te wa se kini kan ni kan awon so fun pe islam ko aleko in to ba wa physically bayi te gbe ba nko ba iwo na loko to ba lagbara to ba lagbara ti le sa ki bo mo bo sa ona pe ki bo mo ran mi kado mo ran mi e mo logo kan ti mo le ti kogun kini kan ko si eni to le se laye ti o ba yo mo lo pade awon to wa so wi pe lo beere daada sutibe lo beere daada anybody to ba si je lagbara ti o ba so ti mo ko so iwa mo yo paro ni lo bi lo awon to sogun daada ti won ba nsi ogun won anjanu mo so fun pe e ma lo sodo awon afo ni sunna wallahi gugun tan so iba ko ni rene kan kini ko le se kini kan ko to fe si sunna o tori te yan ba gbe mo lo bayi to ba ni ko fe yin mi be da ko mayin to ba yin lo ran mi in so fun mo ro pe mo ke ba en ko ba sugo to wo ba lo ni n to le fi protect pe ki bo mo ran emi o so pe ki mi ba yin yan ran to ra njenu lo wa lara re ti n ba ka ya to le kuru si yi mo ti po awa ni n to le ba ogun je ko si le sise lona odo ti a wallahi da zo any can be ti ba n to rank olugbo ni Nigeria ko wa laarin ju 1 to 5 lo in fe supposed to di mo ni mo fi oba temi nbe lowo re gura awa agbo fa oro kan papo oya awon yen lenu to ta wi nigba ti bere se to ba ni ah ma mi ti so nu le pe ki ma ba wa fa fa nkan inu omo ya ni ti so o awon yen o ko sa wa kan yen wa ran mi ki se awon to ba loju ti an ba rinna ogun gidi ogun ọdún wa pé ní ogun èrè àwọn ọdọ àwọn ilé kí a ní tí ń ba agbára ń jẹ agbára ọlọrun ló lè bàjẹ kí tó fi wá lọsẹ mọ náà so ní tó nọmà ní pé kó yìnbọn báyà kó báyà mẹjọ ọgbọn àjẹmí ti bá àlìkàmọ rẹ jẹ kó tó sọ pé òun ọmọ bọ fẹ dànù ológun ẹgbẹ rẹ náà ní ẹsì jọmọ yìnbọn mọra yín tí ọmọ fẹ dànù ẹni tó náà ní bìlífù ní ogun mi àwọn ike 47 kan bẹ ẹgbàgbé rẹ jọ bó o ṣetán nǹkan ni tíjọba bá ṣetán kò sẹ́ni tí máa ń nírú ẹ̀ láyé títàn lẹ yóò bá rẹ tí wọn ò ní padà rí mú ẹ sọ irú ohun tó ṣeun òun náà ni ọ padà wá pa àwọn ìyá àwọn ọkọ ọlọjọ ni ẹ wojú ni tí ẹni ọpọkọ olóyún tí ẹ mọ̀ kí tó wá jẹ pé irú àwọn báyìí ní ẹ bá ní yìnbọn fún tí ẹ pa wọn ni wọn náà ń gbára lọ́lọ́ ni àwọn tí ẹ wá ní àwọn nígẹ ni wọn apá tí ẹ mọ̀ kò ní ìtumọ̀ mọ̀ náà sọ kẹ́nìkan ni ẹ mẹ́jọ wọn pa ẹ̀dá lópin wọn pa sáwù lẹ̀ sọ pé ẹ sáwù pa ní ìdílé ní oṣù àdí pọ́blẹ́mù èmi ọ̀sọ́ pé tí ẹ bá yìnbọn mi kò ní rán mi ṣùgbọ́n tẹni tó ní tí ẹ bá yìnbọn mọ̀ kò ní rán tí bọ́wọ́ padà lọ ọ̀ràn kẹ́yìn ni ayé wa padà gbàgbé kádà rọ ọlọ́run ni ọlọ́run ti kádà rà ni kí ló dẹ̀gbẹ́ agbáfọ́ náà láti pilẹ̀ tẹ wá nítorí ìjà yorùbá ìkíní kẹ̀kẹ́kẹ́ má ti ọmọ rẹ wọnú àmọ̀tẹ́kù o má ti ọmọ rẹ wọnú tó ọba sọ́ra ìgbára tá a jẹ́ yorùbá yóò sì máa bẹ̀sẹ̀ ẹjẹ́ lọ díẹ̀ díẹ̀ àbí kọ́ padà ìyẹn ọ̀rìn yóò lè ṣàjòjì sí kọ́dà rẹ̀ lómi tó pọ̀lẹ̀ lálùsù náà ó lè bọ́ta tí wọ́n sọ pé kó lásì gbà kí nìkan ẹ̀rọ dáadáa nǹkan bá wọlé mẹ́ta ọkẹ́ pẹ̀lẹ̀ lálùsù náà nìkan kọ́ ọ̀gẹ̀kẹ́ yé kò mọ iye pé yóò bọ́ yóò bá sọ̀rọ̀ orí ìjà yóò bá ẹ̀bọ ni ibi ẹ̀bọ wà láì nógun èrè àni nógun èrè à mẹ́jẹ kí àdámà yorùbá ṣùjẹ́ báyìí àdámà yorùbá wọn náà ẹ̀bọ ọmọ yorùbá ni kíní kan ló kulẹ̀ ẹjẹ́ padà sí pílẹ̀ wa kí lẹ́yìn padà kulẹ̀ yín sínú ẹ̀bọ ni ẹ̀bọ ọlọ́run balẹ̀ kan lóòfin bá wa ṣeré o jẹ̀mọ́ ọlọ́run òfin bá wa ṣeré o ọ̀rọ̀ ẹ̀sìn àádọ́ májín láì ní o tọ́ọ̀bà ṣe islam ọlọ́run ní kúndùkùn ló fi sílẹ̀ mi káfàtàn ẹ̀wọ̀n ní islam tata pa ti tẹ́ wà látẹ̀tẹ́ bí o ti wá ti ṣe ìtọ́ ẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé lánàá èṣù gbogbo ẹni lánàá èṣù
ìwà agbára ẹnkìríkà ah àwọn akọni ilẹ̀ yóò bá tàlà kọni ilẹ̀ yóò bá àwọn ẹnkìríkà àwọn àbáwá láwọn agbára kẹ tàǹsà àbá yín lágbára ọjà agbára tọlọ àwọn jẹjẹjẹ lágbára gẹrẹ lánàá wọn fa àwọn bàbá alẹ lánàá ni pé n'ogun eria ẹ lọ kàtà ni kíni ní délégún èfi gba tiwọntiwọ èfi wá sọjà bá ní jimá síbi kílódì táwọn ọba àbàdàn kò fi lè gbà fi síbẹ̀ gbẹ central mosque lọ́wọ́ ni mo bí ẹ dáa wọn ti tẹ àwọn agbára àtòbísíṣẹ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń tí gbagbára oògùn jẹ́ tí ń gbagbára àjẹmú jẹ́ inú islam lọ́rọ̀ ń gbé sí ẹni tó bá lágbára gidi wọn sọ fún pé má bá wọn àfa ìfa nǹkan nípa àtọ̀rọ̀ ogun ọ̀tọ̀ ni pé ẹja léwọ́ físíkà ẹni tọ́ lọ́wọ́ fún lágbára wọn lè lẹ́ra wọn ọ̀tọ̀ ni pé mo lè sọ ládà ṣùgbọ́n pé tí agbára tẹ̀yìn ń pín agbára ogun kún wà láì yìí ṣàgbára wájú islam ọ̀ jẹ́ nkẹ́kẹ́ ló fi ń kà fún pé kọ̀fámù bẹ ó níbu níbu ṣé ẹni tó bá ní àyàn tó ní kọ̀fámù gidi lọ́wọ́ tó lòun ní lọ́wọ́ kò lè ṣiṣẹ́ lọ́dọ̀ wa tó bá ṣiṣẹ́ kì í ṣe pé islam ní ọgbà àwa ní nǹkan ti kọ́kọ́ ṣe àti wíìkì bí kan ní àwíìkì bí kan ní kì í ṣe pé agara yẹn wá jẹ́ kíní àǹjẹ́ náà gbọ́dọ̀ gbọ́kúrà ní òkú mọ́ wàlláhi ẹ̀gbọ́n tó lọ sọ ni wọ́n ní ọlọ́run ní kólí kò híya ilẹ̀ yíya anna ustama anafaru mina lè jẹ́ استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فأمنا به يهدي إنا وجدنا سماء ملحت حرسا شديدا وأنا لمسنا السماء àwọn dókè ní ìsìn nǹkan ti ṣẹlẹ̀ wàláyé nǹkan kúránì yọ gbígbọ́ rẹ̀ fún ẹni bí fẹ́ni èṣù ìnira ní fẹ́sù ó rí bí ẹ ti ń ṣe rúkìá rè tí ẹ bá ń ka rúkìá tí ọ bá dé lẹ́wù kí àjẹ náà pariwo para ní bí ara ní mí ẹ jẹ́ ń jáde tó ọ bá tiẹ̀ tó wá ń ka àwọn àyà kan tó ń ka àwọn àyà kan èyàn ọmọ yìí pé wàláyé agbára ń bẹ ní islam mo fi ọ lọ ara nemi náà jẹ náà wọn bá gbogbo ọkùn táwọn yẹn sì lè kó sí agbára àjẹmí ni tí wọn jẹ pé ẹni tó bá jẹ ní ọlọ abẹ àwọn tó bá lọ sọgbọ àjẹmí wọn sọ wọn pé ló má lè rí má bá wà fà lè rí o kì í sáwọn afọ oníyẹn ni mò ń sọ lẹkùn kan náà wọn jọ wọn àwọn jọ máa ń dára wọn wò ni o ìgbà tí ẹ máa rí pé ọ̀rọ̀ gbìyànjú tí ẹ ṣàgùn sẹ́yìn tí èso oògùn tí ẹ rí pé kò ṣiṣẹ́ wọn àmọ́ wọn náà ṣàṣẹ́ ẹgbùnmọ́ tí ẹ bá ti rí ẹgbẹ́ kí wọ́n ti ṣàṣàṣà kò ṣiṣẹ́ ní wọn lẹ́yìn kò sí ìgẹ̀kẹ́ lẹ́yìn ọlọ́ọ̀lọ́ náà tó ní kò sí nǹkan ní wọn lẹ́yìn tó bá ti bá sí láwọn ẹdẹ bẹ́ẹ̀ so agbọ́dọ̀ gbọ́ yí ọlọ́run ọbáwọn àná so jama'a n táwà fẹ́ sọ fún àwọn kẹfẹ́rí ẹjẹ́ ọba ti islamu kẹfẹ́rí islamu tó ṣe nǹkan ti máa ba islamu yẹn jẹ́ ọ̀gá tí sì máa ń bàjẹ́ lẹ́bọ torí pé ọlọ́ni alhamdulilayi níbi jẹ́ mùsùlùmí tó ọba ilé sára fẹ́ bọ́ fa an ta káfí so àwọn tí ń sọ àwọn náà ti máa fi táwọn àtàwọn ẹni yẹn ti jọ pàdé so àfààní ọlọ́run àfìbẹ́ lọ́run intaasi ti ọba islam wa jẹ ọlọrun mọ jẹkalẹ si o ẹbọ ọlọrun jẹkalẹ jẹna si jẹ amọ òdodododo kalẹ jẹna si akalẹ súnmọ kamọrọ nírọ kasi le jẹna si irọ lile àti pé ọlọrun mọ jẹba ọdẹ di rẹ o so gbogbo ìran tí wọn ń pè ní apadà sí ibú òun náà ni kéèyàn ti máa ṣe islam tẹlẹ.
comment on a semé, on a mangé au sel, c'est wow. Il nous l'a dit pour qu'on a mangé au jour. Il nous l'a dit jour. Il nous baya on a faim, il dit on a faim, il nous a dit qu'il est voilà il est comme on a faim. Au sel il est comme on mousse, on doit on mange au jour, on mange du sac au légume. On met le midi l'outil, on met le midi et tout soit gagné. So voilà, il y a où le met le midi c'est. So on a balé tout là. Mo fi ru apada si bu be kan wa o so en to yo ba ni dabi mo se da baale ati ru to da do anybody to ba se kan lu mi e ma ja sese re baale wa dide o na ti ru wole ba eh ati dabi mo se da ni baale be ko gba ra lo dabi o nbi alomi ti di pe islam o si ni ile ihun mo original islam o si e je nba ye gba o yoku na je ko ma ri original islam o si in ta won ogoro awon afa ti bo tan si ni ẹni mú yàwó bọ́ta ẹlòmíì ní tí yàwó rẹ̀ lẹ́mọ̀ ju yàwó àfà bí kìnìún báyìí ló ṣe rí báyìí tó dọ́wà dàbí bèbí ó ń kíra yìí ìkẹ́sí súnmọ́ mọ́tò ní mọ́tò òkè sí yàwó àfà àlèlè sí báwọn yàwó àfà sí mọ́ rí ní gbogbo tí ń dúró yìí bí ó kíra yìí ní ọ̀dà tẹlómíì lẹ́mọ̀ ju náà yàwó gẹlẹ́ ní yáyá sẹ́lẹ̀yìn so ka woni ba po woni so olorun ba ni ko lo sanu wa so ti abari ibere so a gba lori platform se so le se telephone le ni ma fi gba question so o ni ma fi number re sita fa wa ti aba fe ibere ibere so laarin bi se ti ma ko wa ti ibere so ma ba so ko lorun ba ni ko la ko sanu wa subhanaka alhamdika أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك سبحان ربك رب العزة